ọba Mọ́rákinyọ̀ Fátòkunjẹ Ayéọlá, ọba Ẹ̀dó Àdìmúlà àti ilẹ̀ Yorùbá, ààrẹ ìṣẹ̀ṣe Ọ̀yọ́ Empire lábẹ́ àṣẹ Aláàfin ikú bàbá yèyé. Mo ṣe kábíyèsí f'Aláàfin o. Ìṣẹ̀ṣe tí ẹ dárúkọ yìí ó ṣe pàtàkì, ó ní ìpìlẹ̀ fún àwọn ènìyàn. Òǹkàlùkù ló ní ìṣẹ̀ṣe rẹ̀, torí pé Ifá sọ ó ní òkú súnàrínàrí, ọ̀sàsú lẹ́gbẹ́lẹ́gbẹ́, aláyé ń rayé, alásàn ń ràṣàn. Àwọn àgbààgbà àmọ̀lé wọ́n wò gbẹ̀yìn ọ̀rọ̀, wọ́n rí bí òsùn àmọ́ wọ́n fi irun gbẹ̀díyàn kú jákijáki dífá fún ṣẹ̀ṣe tí í ṣe olórí orò láyé, dífá fún ṣẹ̀ṣe tí tún ṣe olórí orò lọ́run. Ìṣẹ̀ṣe pàtàkì, gbogbo nǹkan tó wà láyé ló lórò. Ó ní bá a ṣe jẹun, ó ní bá a ṣe pèsè oúnjẹ, ara ìṣẹ̀ṣe náà ni. Nípa ẹ̀sìn, ìṣẹ̀ṣe kó pàtàkì. Bàbá ẹni ìṣẹ̀ṣe ni, ìyá ẹni ìṣẹ̀ṣe ni. Ṣé ẹ rí i pé ìṣẹ̀ṣe ti pàtàkì? A rí igi pè ní bàbá ẹni. Ní tí bàbá ẹni ń ṣe tó fi lé wa lọ́wọ́, òun náà ní ìṣẹ̀ṣe wa. A gbọ́dọ̀ máa júbà wọn. Ọ̀nà tí ìṣẹ̀ṣe ṣe pàtàkì nu fún ẹnì kọ̀ọ̀kan wa láti bọ̀wọ̀ fún, láti pọ́nlé, láti ṣe àmúlò rẹ̀ dáadáa. Ìṣẹ̀ṣe ṣe pàtàkì. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa àti ẹ̀yin tẹ́ ń wò wá. Òǹkàlùkù ló ní nǹkan tí ń júbà lọ́wọ́ ìyá rẹ̀ àti bàbá rẹ̀, tí jẹ́ ìṣẹ̀ṣe nu. Gbogbo ẹni yóò tí bá ti júbà, gbogbo nǹkan rẹ̀ ó máa ṣe é ṣe, lórí pé ọba ìlú ló sì tún jẹ́ alákòóso ìṣẹ̀ṣe. Ẹ rí i pé wọ́n máa ń sọ pé ají ṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ ṣe bí ẹnì kọ̀ọ̀kan. Tá a bá wọnú ààfin wa, tí bàbá wa sì fi ẹnì kọ̀ọ̀kan ṣe kókó lórí ìṣẹ̀ṣe wọn. Ẹ wo wọn Lágúnà, Òṣogbo ní máa bọ̀ fún Aláàfin. Mọ̀dékè, Ifá ní máa dá fún Aláàfin. Gbogbo àwọn Ìbáṣọ̀run ó ní iṣẹ́ tí òní máa bọ ọ̀run fún Aláàfin. Ní tá à ń pè ní ọ̀run ni pé bá a bá ṣayé tán, á tún sọ̀run. Wọn ó ti bọ ọ̀run tọ́run ó ti gbà. Èyí táwọn kan ń pè ẹnìkan ó jóná, ẹnìkan ó wọná, wọ́n dáná lẹ̀, rárá o. Tó o bá ti tún ayé rẹ ṣe, o ti tún ọ̀run náà ṣe. Lábẹ́ ìṣẹ̀ṣe lọ́wọ́ àwọn ọba wa gangan ni ẹni àkọ́kọ́ fún ìṣẹ̀ṣe wa. Bí ọba bá fẹ́ joyè, ó ní bí wọ́n ṣe é ṣe. Ìṣẹ̀ṣe ni wọ́n pè, wọn ò ní pe ẹlẹ́sìn míì, torí àwọn ẹlẹ́sìn wọ́n ń tako ìṣẹ̀ṣe, a sì mọ kí ló fà á. Àwọn èsì tako nǹkan wọn, bí ẹ kọ́ra bí ń bú wa, àwọn kan wò bíi pé bóyá wọn ò mọ̀, torí tí wọ́n kà ní òwe ni wọ́n ń lò, àwọn ìdá wọn lóhùn. Ìṣẹ̀ṣe ló ní ọba, ọba ló sì ní ìṣẹ̀ṣe, òrújù. Tẹ bá dé àgbàlá ikú bàbá yèyé, gbogbo ẹ̀ ló kún bẹ́ẹ̀, tó sì fi ẹnì kọ̀ọ̀kan ta kókó ẹ̀. Èmi ní ìsìn ló fi ṣe olórí ìṣẹ̀ṣe. Gbogbo tí à ń pè ní ìṣẹ̀ṣe ní ilẹ̀ Yorùbá, ènìyàn fi ṣe olórí. Ká ṣe pàtàkì ni ẹ mú oyè ń jáde. Wọ́n rọ gbogbo ọ̀wọ́ tó ń bá ń tako ìṣẹ̀ṣe, wọ́n tako ìṣẹ̀ṣe mọ́ o. Ntí ọ̀dà ló ń tako. Ẹ rí gbogbo ìlú tí wọ́n tà ń dárúkọ yìí, Ifá wọn fi tẹ̀, ìṣẹ̀ṣe wọn fi tẹ̀. Ìlú Ìbàdàn Mèsì Ọ̀gọ́ ní Olúyọ̀lé, mo kí gbogbo ìlú Ìbàdàn, wọ́n di ìṣẹ̀ṣe mú dáadáa. Ẹ sì rí i pé ń túbà fún àbí òtúfẹ́. Wọ́n gbé olóòlù jáde, wọ́n ló bí èrí. Àwọn kan ń pé kò yẹ kó mi ọmọ rí. Síbẹ̀ la bá láyé. Mo kí Ìbàdàn o, wọ́n dúró ti ìṣẹ̀ṣe. Ìbàdàn ò sì ní bàjẹ́, Ọ̀yọ́ náà ò ní bàjẹ́. Ọ̀yọ́ náà dúró ti ìṣẹ̀ṣe. Torí gbogbo tí jẹ́ ìṣẹ̀ṣe pátápátá la wá dì mú. Tí nígbà wáṣẹ̀, mọ̀lẹ́bí ìṣẹ̀ṣe ni. Tá a bá fẹ́ gbéyàwó, mọ̀lẹ́bí ni ó ṣe. Bá a bá bímọ, mọ̀lẹ́bí ni ó sọ á lóko. Bá a bá sì kú, tọ́ra wáyé èkó ò sí, mọ̀lẹ́bí
ni ó sì kú mọ̀lẹ́bí ẹgbẹ́ rẹ̀. Kí ló wá ló lè dé tí ìṣẹ̀ṣe fi ọba jẹ tí àwọn míì wà tún yọjú sí pé àwọn náà lọ́ba? Ìgbà wọn fi ń jọba níbo ni wọ́n wà? tó bàbá wa kú lẹ́wàá yọjú nítorí tẹ́ jẹ nítorí orúkọ tọ́lọ́run ò pè yín tẹ́ fẹ́ pera yín. ọbẹ̀ ìwọ ọkùnrin àti obìnrin o, wọ́n tako ìṣẹ̀ṣe o. olórí orò láyé ni wọ́n nífà pé òun tún lè lórí orò lọ́run. ìṣẹ̀ṣe wọn ò ní bàjẹ́ o, yóò sì dára fún wa. àárí náà àárí lò. ọba ló ní ìṣẹ̀ṣe ìbùràmù tó bá àwọn gan ni wọ́n gbé kalẹ̀ nítorí pé ló lè tún ayé ṣe. tí ọba bá ti jẹ tí ọba mójútó ìṣẹ̀ṣe dáadáa, gbogbo nǹkan tí bá ń fà kò lè fà, ìlú rẹ̀ ò lè tùbà, kò lè túṣẹ́. torí ó ní bí wọ́n ṣe ṣe ní ìpẹ̀lẹ̀ pé ìṣẹ̀ṣe ni ó ṣòro fún ọba. gbogbo ń tọ́ gbọ́ jẹ́ àwọn abínú ẹni ni wọ́n fẹ́ bínú ọba. tí wọ́n bá ti ṣòro fún, ìbínú ò ní dọ́dọ̀ ẹ̀. ìṣẹ̀ṣe ni ó ṣòro fún ọba tẹ́mi rẹ̀ ó fi gùn. tí wọ́n bá ti ṣòro fún, ẹ̀mí rẹ̀ ó gùn. gbogbo èèyàn náà ni àwọn ọba gbàgbọ́ ni wọ́n fi mọ̀ pé àwọn lolórí ìṣẹ̀ṣe. àwọn gan ni olùdarí ìṣẹ̀ṣe. àwọn gan ni ìpìlẹ̀ ìṣẹ̀ṣe. gbogbo àwọn ọba tí wọn ò bá di ìṣẹ̀ṣe mú, pàápàá jùlọ lọ́ba gan ni wọ́n wọ́ ìṣẹ̀ṣe ńlẹ̀ tó fi dàbí wípé àwọn náà dẹni ilẹ̀ ẹlẹ̀. torí ilẹ̀ ẹlẹ̀ wọn lọ́pọ̀lọpọ̀ ọba wà o. ọba mi ò lè dárìn bí ọba rí ẹnìkan tí ó dùn ó tì, tẹ́rù ń bà wọ́n torí wọ́n ti gbàgbé ìṣẹ̀ṣe. ìṣẹ̀ṣe ni ká júbà. adé tí ọba ń dé sórí òòṣà ni. ẹ rí i pé ní Ilé Ifẹ̀ wọ́n ń dákọ Ọ̀jájá pé òrìṣà ni, òrìṣà lọ́ba. ẹ sì rí i pé Aláàfin ti ìlú Ọ̀yọ́ òun ló lórí gbogbo ọba, òun ni nọ́mbà 1. ìṣẹ̀ṣe lójú orí bẹ́ẹ̀. èyí tí wọ́n tún lọ ṣe, tí wọ́n lọ kírun, tí wọ́n lọ ṣe gbàgbé òun, mistake ni fún ọba tí bá ń ṣe bẹ́ẹ̀. a dúpẹ́ lọ́wọ́ ìṣẹ̀dálẹ̀ ìlú Ọ̀yọ́ tó yan ọba fún wa, tó fi ọwọ́ adé Aláàfin mo ṣe kábíyèsí o. ìṣẹ̀ṣe ló gbámú báyìí torí pé wọ́n mọ̀ pé dúkìá òun ni, àwọn làwọn ní. láìpẹ́ la ṣe ọdún orò tí ẹni kankan ò gbọdọ̀ jáde. ta ló tó pàṣẹ kéèyàn má jáde? ọba. ṣé wọn ò mọ̀ bó ṣe pàtàkì tó? ìwọ tó ń bá ń ta ko ìṣẹ̀ṣe, ò ń ta ko bá, ò fẹ́ràn ọba. ìwọ tó ń bá ń bú ìṣẹ̀ṣe, ọba ló ń bú. ọba ló ní ìṣẹ̀ṣe. wọ́n máa ń sọ fún àwọn èèyàn nígbà tí mo jẹ́ ààrẹ ìṣẹ̀ṣe, mo ní ọba ní jẹ́ ààrẹ ìṣẹ̀ṣe o. orúkọ tèmi ni Mọ́rákìyọ̀. orúkọ ọba pọ̀, ó fi mi lọ́kàn mẹ́. ó fẹ́ lómìn náà, ó tún fẹ́ lómìn náà. ẹ wòye ìjòyè tó wà láàfin, ọba ní fi wọ́n jẹ. so ìṣẹ̀ṣe ní ọba o. ní kúkúrú, ọba ni ó ní ìṣẹ̀ṣe. ọba tó bá tẹ̀lé ìṣẹ̀ṣe kò sí kinní kan tí ó bu nírú o. ayé rẹ̀ ọdẹ tùbà, yóò túṣẹ. ṣùgbọ́n ọba tó bá kú tó lọ bí àgbáre tó ní wọ́n mọ̀ fi ìṣẹ̀ṣe ti òkú òun, ọba orúkọ ara rẹ̀ jẹ́, kò sì tún ẹ̀yìn ara rẹ̀ ṣe. ẹgbẹ́ tó kù bá kú wọ́n mọ̀ pé ẹ̀yìn òkú ọ̀dà o, ẹ̀yìn òkú ọ̀dà o. ọba tó fi ìṣẹ̀ṣe joyè tó wá kú tán tó ní wọ́n máa ń fi ìṣẹ̀ṣe sí òun, sẹ́nu pé kò fẹ́ kẹ́yìn wọn dànù. ìwọ ọba tó ọba lẹ́mìí irú bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀ mọ́. ẹgbẹ́ mo nígbà wáṣẹ̀ mọ̀lẹ́bí ní máa sìnkú. ní ìsìn yìí ní tá à ń fi ń ṣe mọ̀lẹ́bí ńlẹ̀sìn. ìmọ̀le ni ó sì kú mọ̀le, ìgbàgbọ́ ni ó sì kú ìgbàgbọ́, ẹ̀sìn ìbílẹ̀ ni ó sì kú ẹlẹ́sìn ìbílẹ̀, ẹ̀sìn ìbílẹ̀ ni ó sì kú ọba. torí mọ̀lẹ́bí wa ni ó jẹ́, mọ̀lẹ́bí ìṣẹ̀ṣe lọba jẹ́, olórí ìṣẹ̀ṣe ni ọba jẹ́. mo rọ̀ ẹ̀yin ọba ìlú, ẹ dákun, ẹ jẹ́ á ṣe bí a ṣe bá lọ́rùn bàbá wa kó lè bá a dára. ìṣẹ̀ṣe tá à ń wí yìí òkú sínú pé tí ọ̀dà ni.
ntọ́da là ń ṣe ń bẹ̀, àìpànìyàn àìbàtìyàn jẹ́, àdúrà là ń ṣe lórí kí ilé ayé wo lè dára, kí wọ́n á lè ń kórìíra àṣẹ̀ṣe fún, àìfihàn ṣètùtù, àìbàtọmọ ọlọ́mọ jẹ́, bí ó ṣe dáa náà ni ìṣẹ̀ṣe máa ń ṣe. mọ́rọ́ gbogbo ẹ̀yin lọ́balọ́ba ẹ padà síbi ìṣẹ̀ṣe o, nítorí pé òun ló lórí orò láyé, òun sì tún ló lórí orò lọ́run. yóò dáa fún yín lórí àpèrè o, kò ní bàjẹ́ fún yín. kẹ́ ẹ tó lọ, wọn bàbá wa ń bẹ àti ìyá wa ń bẹ, wọn á ní ọ sọ̀rọ̀ sílẹ̀ kó tó kú, bàbá wa sọ̀rọ̀ sílẹ̀, ẹ sọ̀rọ̀ ẹnu yín sílẹ̀ fáwọn mọ̀lẹ́bí yín, fáwọn ọmọ yín, pé ìṣẹ̀ṣe ni ó gbé mi dépò yìí o, tí mo bá sì ń lọ ìṣẹ̀ṣe náà ní ìbádọ́run o. rírọ̀ èyí tí wọ́n ń pa fún yín pé ẹnìkan ó jóná ẹnìkan ó wọná, irọ́ ni wọ́n fi ń ṣẹ̀rù bà wá ká lè ṣẹ̀sìn wọn ní ta lọ́lọ́run tọ́tọ̀ ń bọ̀ torí fi hàn dáná. níbi ẹ̀jẹ̀ fi mọ̀ pé irọ́ pọ̀ fún àwọn ènìyàn tá a bá fẹ́ fa ojú èèyàn mọ́ra. ẹ má tẹ̀lé ẹ̀yin lọ́balọ́ba o, ẹ tẹ̀lé ẹ ṣe bí ìran yín. Ifá ní Ọláyómi Òjíkọ̀bí Àsànsàn lẹ́gbẹ̀rún, wọ́n pìtànpìtàn wọ́n níran mi ní lówó, Ifá jẹ́ ní lówó bí ìran mi. ẹ ṣe bí ìran yín. àwọn ọmọ ọba lọ́yọ̀ọ́ tí wọ́n ṣe bí ìran wọn, orúkọ wọn ò parẹ́, iṣẹ́ wọn ò parẹ́. gbogbo wọn tó bá ti jọba tó ní tìṣẹ̀ṣe ò sí, ayé rẹ̀ kù díẹ̀ o, yóò dáa fún gbogbo wa o. ọba tí wọn ò bá fi ìṣẹ̀ṣe sin, tí wọn bá sin lọ́nà mùsùlùmí, ayé rẹ̀ ò ní, gbogbo tó fi ilẹ̀ sáyé ò ní dáa. nítorí olórí orò lọ́run ni ìṣẹ̀ṣe, tó bá ti dọ́run wàhálà lọ́lọ́ kú sí. wọ́n pa àwọn ọ̀mọ́ rí mo ló ti wá. ṣébí ìṣẹ̀ṣe ló fi jọba, kí ló tí mo fi ṣẹ̀ṣe sí ọ́? àwa ní ègé rí nínú òtẹ́ bá gbé òkú àwọn ẹlẹ́sìn yòókù sí láàárọ̀ náà ń gbé e sí, àìjọwọ́ àìgéfo. so ìwọ ọba tí ọba kú tí wọn ò fi ìlànà ìsìnlẹ̀ sí ọ, wàhálà ni fáwọn òbí rẹ̀ àti fáwọn ọmọ rẹ̀. pàápàá jùlọ àwọn ìjọba wa wọ́n ń ṣe dáadáa o, omi wọn lọ́pọ̀ ju ìyẹ̀fun lọ o, nítorí pé Ṣèyí Mákindé ẹlẹ́rọ ọmọ ìjìnlẹ̀ yìí tó ń ṣe gómìnà ní ìlú Ọ̀yọ́, Ọlọ́run ló yàn fún wa, kì í ṣe yàn. àwọn ní ẹgbẹ́ ìṣẹ̀ṣe lárugẹ, wọ́n fún wa lóludé 2023, wọ́n fún wa arọ́ludé ìgbà ní 2024, tí ọdún yìí náà ti tún kú dẹ̀dẹ̀dẹ̀ tí wọ́n fún wa ní ìjọba. wọ́n pọ́n ṣẹ̀ṣẹ̀ lé ẹ̀rí nígbà tá a jọba lọ́yọ̀ọ́, Ṣèyí fárígá ni pé wọn èé fowó jọba, Ifá ní yan ọba, ó sì múṣẹ. adúgbò lọ bàbá wa Wándé Abímbọ́lá, àwíṣe àwọ àgbáyé, àwọn ní kú fádá tí wọn ní ọwọ́ adé ní Aláàfin. àwọn ìjọba wa wọ́n ń gbìyànjú, àwọn onímọ̀nàfíkì ní wọ́n pọ̀ jù á lọ tí wọ́n ń da ìlú rú. mo kí àwọn gómìnà wa o, wọ́n mọ̀ ṣe, yóò sì dára fún wa. mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe àti gbogbo àwa tí àwọn òran àwọn oníṣẹ̀ṣe náà, gbogbo wa ni mo kó pọ̀, torí kò sí tí èsì ṣẹ̀ṣe, gbogbo tá a bá lọ́wọ́n bàbá wa náà ní ìṣẹ̀ṣe wa. mo wá rọ ẹ̀yin ọ̀dọ́, ẹ má yọ̀ láyọ̀jù, ẹ má mutí àmupara. wọ́n ní àyọ̀jù ní àkèré yọ̀ tó fi fapá dá. ẹ sọdún náà ní pẹ̀lẹ́ kùtù, abẹ́ǹgbọ́ bí ẹ má mugbó mọ́, igbó ń dáni lórí irú. gbogbo ohun téèyàn fẹ́ jí láyé tí bá ń ti mugbó kò rí jẹ́ mọ́. mo rọ ẹ̀yin ọ̀dọ́ wa o, ẹ dákun, ẹ ṣe ayé dáadáa, ẹ má jà o. ẹ̀mí ètún pé tán yóò bá wa láyọ̀ àtàlàáfíà. ẹ̀là ìgbọ́rú, ẹ̀là ìgbọ́yè, ẹ̀là ìgbọ́ ṣiṣẹ́ o. adúpẹ́ o. ayé gbogbo wa yóò túbà yóò túṣẹ́ o. a rí rọrùn, ara ò ní ẹni wá lórílẹ̀ ayé tí gbogbo wa wà yìí. a pẹ́ bí mọ́pẹ́ tí pẹ́, a dàgbà bí àwọn ará àgbà nì. àti gbéyàwó kò ní nira fẹ́nìkọ̀ọ̀kan, àti fẹ́ ọkọ kò ní nira fẹ́nìkọ̀ọ̀kan, àti rọ́mọ bí a máa rí pọ̀n. iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wò ní dojúrú o. ẹyẹ ọmọ ké bí ẹyẹ, ikú ọmọ ké bí eku. ìṣẹ̀ṣe ó gbè wá, a sì rí ìrọ̀rùn. nígbà tí Ifá wí pé ayọ̀yọ̀go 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 mọ̀gòmọ̀ dífá fún Ọ̀rúnmìlà, Ifá náà lè mú yọ̀yọ̀ra. àwa tá a mú yọ̀yọ̀ra
ọ̀ràn ayọ̀ ló bá wa, ọ̀rọ̀ ìbànújẹ́ òun ìbáyọ̀, ọ̀rọ̀ ìbànújẹ́ ò ní bẹ́nì kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè yìí. Nàìjíríà yóò túbà yóò túṣẹ o, ìpínlẹ̀ Ọ̀yọ́ kò ní bàjẹ́ o, ìlú Ọ̀yọ́ kò ní bàjẹ́, gbogbo aláàrí bá ti ṣe láàárọ̀ náà gbígbà. Ifá ní ọkọ́ gbénú ọkọ́ ta jáde, èjìwọ̀rọ̀ lẹ́pọ̀n ta, gbá fún Ọ̀rúnmìlà, Ifá náà lè tẹ́lẹ̀ Ifẹ̀ dó. Wọ́n ní Ọ̀rúnmìlà wọn ní òní lè tẹ́, Ọ̀rúnmìlà lóun ó tẹ̀. Wọ́n ní bí òun ó ṣe ṣe tí ó ti tẹ̀, ó ní bí yẹn kankan bá balẹ̀ ó ní yóò dìgbà ni, ó ní bèrè kan bá balẹ̀ yóò dìgbà, ó ní ṣe bí adìẹ kan so lópinlẹ̀ ayé, gbogbo tí ó bẹ lọ́wọ́ èmi àti ẹ tó kéré lónìí yóò di púpọ̀. Gbogbo aláàráyé wa ṣe o. Ọdún ìṣẹ̀ṣe táwọn olóòkan ní August 20